bọ̀ o. Ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho ni ó ti kọ ìwé ẹ̀bẹ̀ sí adarí ìgbìmọ̀ ìjọ United Kingdom Keir Starmer láti gbárùkù ti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe sọ, wọ́n ṣàlàyé ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí yóò mú ìrọ̀rùn bá ẹ̀yà Yorùbá. Olóyè Sunday Igboho fi ìwé ọ̀hún lé wọn lọ́wọ́ ní ọjọ́ Àbámẹ́ta lórúkọ ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè tí ó jẹ́ adarí ẹgbẹ́ ọmọ Oòduà. Àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn àti olóyè Sunday Igboho ni olórí ọ̀dọ́ ẹ̀yà Yorùbá tí ó wà ní òkè òkun Wòlíì Ológúnolúwa, igbákejì adarí ìfẹ́ládùn àpapọ̀ Fatai Ògúnríbidó, akọ̀wé àpapọ̀ fún gbogbo ẹ̀yà Yorùbá nílé lóko lẹ́yìn odi lórí ìròyìn Alhaja Adéyẹyè àti ọmọ ẹgbẹ́ ìdàgbàsókè Yorùbá Paul Ọdẹ́bíyì. Ìgbésẹ̀ yìí ni láti fi jẹ́ kí àwọn adarí ìgbìmọ̀ ìjọba ilẹ̀ òkèèrè dá sí ọ̀rọ̀ dídá orílẹ̀-èdè tí yóò jẹ́ ti ọmọ Yorùbá sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ni ó sọ pé akọ̀tàn àti ajìjàǹgbara fún òmìnira ẹgbẹ́ ọmọ Oòduà Bánjí Akíntóyè ni ó ti sọ tẹ́lẹ̀ rí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú pé kí Sunday Igboho jáwọ́ nínú ọ̀rọ̀ yìí.